àádọ́ta mọ̀ ló pé o àádọ́ta mọ̀ ló pé Ọmọ́tọ́lá ní Adégbóyèga Lawal àádọ́ta mọ̀ ló pé o àádọ́ta mọ̀ ló pé àgùntàsọ ló pàdọ́ta láyé o àádọ́ta mọ̀ ló pé o wọ́n pé bí orí adé o Ọmọ́tọ́lá ní o Adégbóyèga Lawal nígbéra nílẹ̀ òdìdí akíkanjú ọkùnrin ni mo ń kó bẹ̀rẹ̀ fún lónìí ní sọjọ́ bí rẹ̀ adúdú máradán arẹwà lọkùnrin àgùntàsọ ló mọ gbóhùn ẹnu mi ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹrù wá wá ọdún àmọ̀mọ̀ ní dẹ́kámọ̀sẹ̀ rọ́mọbì lórí àtẹ Ọmọ́tọ́lá ní Adégbóyèga Lawal ó ti sọdún èyí náà wá ṣètẹ̀mí ìsìtòwótọ́ ọmọ ta ìtètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ owó ọkọ̀ ẹ̀mẹ́ wọ́n wá dàgbà wàdò gbówó àtọ́bí igi àlọ́yè àríyáyá ń ti yá àríyáyọ̀ ń ti yọ iná ní ìsàyàna ayé ọmọ fẹnu yọ wí tí ẹni mo náà ní tójú lẹ̀ mọ́lẹ̀ òní jíjó ẹ̀sìn òní kùbìrì jẹ́ńjẹ́ ọ̀tá rẹ̀ bàbá ṣègí lọ́lá bàbá dámì lọ́lá bàbá tẹ́ni ọ̀la kò sí bá ọba ti ń pẹ́ nílé ayé tó ọmọọmọ nìtàn náwó sàré ọmọ owó aládé orí ẹ̀mẹ́ ọmọ wọn ní Wúyọ́ ní Akwa Ibom ni mò ń pè rí wù Ọmọ́tọ́lá ní Adégbóyèga Lawal ó wá dìde àwọn bàbá rẹ̀ ó dìde Ọlásùnbọ̀ Sàkáríyá nílùú Ọ̀yán ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ìjẹ̀rú Ọ̀yán tí mo fẹ́ràn mo jàre tí mo jàre ọ̀ràn wá tí ilé yọ èrò jẹ́wọ́ títà mọ́tà Ọmọ́tọ́lá ní mọ̀ gbòkè àwọn bàbá rẹ̀ wọ́n ní sísan ní ọ̀sán sísan lọ́sàn Ìjẹ̀rú lóde gbòógì ògbógi tí súnà kankan ògbógi baálẹ̀ tí ń tó ògùn bí wọ́n ti pèrè àwọn bàbá rẹ̀ ni ó wá dìde Ọlájùmọ̀kẹ́ ọmọ Ìjàyè ní ìlú Abẹ́òkúta ọmọ Ìjàyè Kúrúnmí Àjàdí ìkọ́ Kúrúnmí ti kùn mọ́ lọ́rùn ti kùn mọ́ lẹ́nu àrẹ ń pè ó dífá Ọmọ́tọ́lá ní mọ̀ gbòkì mọ̀ tó bí ọlọ́mọ tífà rẹ̀ bá fọ́rẹ́ títà rẹ̀ ò fọ́rẹ́ ń kọ́ o àrẹ rákìtàn ọlọ́mọdìyẹ bọ̀ wálé kò jí bẹ́ẹ̀ kò ní o aládìyẹ ló sàgbàkò nílé mọ̀ tó bí ọlọ́mọ aládìyẹ nágun àrẹ lọ́ta bẹ́ẹ̀rẹ̀ bá fún ni ládìyẹ sìn agbódìdí ẹran lọ́wọ́ ẹni ilá tìrì lọ́gbọ́ ìkan tìrì wọ ẹ̀wẹ̀ jẹ ìwọ̀ tìrì pẹ́já òkè tìrì má wò ògiri tìrì wọ́ àgbọ̀ tìrì kan ọkà àbà bá tìrì lọ́wọ́ lóko lójú bọ́mọdé bá fẹ́ bá gbà jẹun nílé mọ̀mọ́ tó bí ọlọ́mọ títìrì wọ́n ti rí Ọmọ́tọ́lá ní Adégbóyèga Lawal bí wọ́n ti pèrè àwọn mọ̀mọ́ tó bí ọlọ́mọ ní àádọ́ta ọdún nílé ayé kò kéré o ó ti sọdún èyí náà wọ́n ṣègbọ̀dún ọdún kan òní kú máa lójú òní dàgbàyà wọ́n fọwọ́ pa wọ́n fẹ́ rí kíjọ́ bí aládùúkẹ́lẹ̀ mi jẹ́ ọmọ wọn ní kútọ́ ọ̀nù ọmọ lákàdúkù lọ́bẹ̀ bí wọ́n ti pèrè àwọn bàbá mi ni tọ́lá ní o Adégbóyèga Lawal àṣẹ yìí sàmọ́dún o.